Let's go. Catch. Ṣé ìdíbí tó gbàgbọ́ bí bá Yeah. Àwọn ẹ̀rọ bá ṣọ́ọ̀tù pọ̀ ní lọ́wọ́ ẹ̀ máa. Let's do that. Ogun yìí lọ́wọ́ báyìí. Ẹ fi ọwọ́ fúnra. Ṣé kò sí glove fún mi nìyí? Ẹni bàjẹ́ wo ni lára? How are you? Let's go. No stopping the game.
anyone. See, tí yín ni pé kẹ́ ti safe bọ̀. Because ẹ wà comfortable bẹ́ẹ̀ yẹn, kò kẹ́ sá safe bọ̀, but mo ṣe nìyẹn.
destroy. I swear that Hey! Papa. Ah! Ah! We do this one first. Ground ball. A catch a leg. We do this one 10. We do this one 10. Are you set? Let's go. So, yay. So, no. TV. Move on. Ìyẹ̀pẹ̀ yẹn àyàfẹ́ ẹ̀ máa sọ. Yeah, let's go. Don't worry. Leave it. Let's move back off. Go fast. 4, 5, 6, 7. Don't worry, 8, 9, 10. I will leave. Let's go. Ah. Looking game. 1, 2, 3, 4, 5, 67. 7, 8, 9, Daddy, what are you? hey! Hold on.
Last one. Like that. Ah, it's about fucking me. Èmi tí mo lọ ọwọ́ kan tí mo lò ní. Bóyá ìjọba sáì. Yay! Guys, Mora. Bọ́ọ̀lá nígbà yẹn gbá o. Ẹ wá ipò kékeré wá yá bọ́ọ̀sì. Ah, I can play a good shot. Oh, what is Lè káyé mọ́ o. Ẹni ká. 70? Ilé ìwọ tí wọ́n ká ilé yìí. Tó lọ sókè mi. Náà ilé náà ni wọ́n àdá. 60, 40, 46. 46 lower. 46, 46. Let's go. Mo late. Daddy, I'm coming. Can you, Daddy? Ó ti pé náà bọ̀ tù. Náà iye tó lọ sókè ká mo ti mo bá kí n tó gbélé. Yá. Mo ti gbọ́. Mo ti gbọ́. Let's go. Bọ́ọ̀sì tó lọ yẹn ló ní. Let's play 2-2. Play 2 for me. I play 2 here. I go there, I play 2. Then I now play for you. Let's go. Ọpẹ́ Ọlọ́run yọ mí. Jáde fún. Don't go fast. Ball don't go. Now wetin you do for me, I do for you. Ẹgbẹ́ yẹn kúrò wá ní. Kòkó. Bàbá yàrá yàgò. Àwọn kí your grandpa sí. Ẹ rí o. Àwọn kí your grandpa. Àwọn kìlà. Àwọn kìlà bẹ́ẹ̀ ká kìlà. Ẹ rí o. Ẹ rí bẹ́ẹ̀ ká kìlà. Ìjẹ̀dá mi ló. Yé! Màá tún gbà. Mo fẹ́ pa máa yìí. Ẹyọ, bẹ́ẹ̀ kìlà. Kìlà. Wọ́n yẹn sáré bí i. Mo mọ̀ ni. Let me give you two more bonus. Let me give you 2 more bonus. I wan wound your grandpa, I go wound am. Wound am. Na bonus I dey give you o. Nice. This one na. You catch me. It's okay. Let's go. 1, 2, 3, 4, 5.
2,